dúpẹ́ fún ọ̀nà tẹ́ gbà láti gbé wa ró níwájú yín. Thank you for the way you process our exhortation in you. Adélálẹ̀ yìí o bàbá. We are here this evening. Kọ́ wa jẹ́ kó yé wa. Teach us to understand you. Bàbá kọ́ wa jẹ́ kó yé wa. Amen. To understand. Ní orúkọ Jésù jẹ́ kó méso jáde. Amen. Cause it to produce fruits respective. Rán ìrànlọ́wọ́ sí wa látòrí ìtẹ́ wa. Amen. Strengthen us from our Ní orúkọ Jésù Kristi Olúwa wa ní agbàdúrà. Amen. I pray. Nebukadnesari à ń tẹ̀síwájú nínú ẹ̀rí ẹ̀. We continue with the testimony or confession of Nebuchadnezzar, the king of Babylon. Akẹ́kọ̀ọ́ Bíbélì Dixon lórúkọ ẹ̀. Ó ní gbogbo àṣeyọrí tí ọba Nebukadnesari ṣe ó ló kó sí lágbárí tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé ó gbéraga jù ọkàn rẹ̀ sì le ó ṣébọ́. A Bible scholar Dixon said that all the accomplishment of Nebuchadnezzar, entered into his head, and he became arrogant and hardened in heart towards God. Ó ní gbogbo ìjọba tó wá ń ṣe ó ń ṣe fún àǹfààní ara rẹ̀. Iṣẹ́ tọ́lọ́run gbélé lọ́wọ́ kí gbogbo ẹranko ìgbẹ́ máa sinmi lábẹ́rẹ̀, kí gbogbo ẹyẹ ojú ọ̀run kan ní ààbò, kó ní kálukú gbádùn. Ó kọ iṣẹ́ yẹn sílẹ̀, ó wá ń wá ògo ara rẹ̀ nìkan. That he centers his government on his own selfish objective instead of being a benefit or benefits to the nature or humanity or people that God has put under his reign. Ẹ ní gbàgbé pé kọ́kọ́rọ́ tó ṣí ẹ̀rí gan lọ́lọ́run ṣiṣẹ́ lé lórí. Kọ́kọ́rọ́ ẹ̀rí gan ni Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 17 àti 25. Kọ́kọ́rọ́ tó ṣí ẹ̀rí nìyẹn. Kódà mo fẹ́ lè pè ní kọ́kọ́rọ́ tó gbé gbogbo ìwé Dáníẹ́lì dúró. Bíbélì ń sọ̀rọ̀ ẹ jẹ́ á kà á. Nípa ọ̀rọ̀ láti. The beginning of this very testimony is in Daniel chapter 4 verse 17 and verse 25. Nípa ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn olùsọ ọ̀ràn yìí àti àṣẹ nípa ọ̀rọ̀ àwọn ẹni mímọ́ nì, nítorí kí àwọn alààyè kí ó lè mọ̀ pé ọ̀gá ògo ló ń ṣe olórí ní ìjọba ènìyàn. Kò jù bẹ́ẹ̀ lọ. This sentence is and the decision is by the word of the holy ones, to the intent that the living may know that the Most High rules the kingdom of mankind and gives it to whomever he will, and sets over it the humblest and lowest of men. A máa tẹnumọ́ kódà ká tó parí ẹ̀kọ́ alẹ́ àmọ́ àdébẹ̀ bẹ̀ kókó kan tí orí ẹ̀ wú. Ó gbàgbé pé ènìyàn lásán lòun pẹ́nìkan ló wà nídìí ìjọba òun. His head swelled up, as it were. He thought that he was the only person that was God that put him there. Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 14 láti máa gbé lálẹ́ yìí. Start from verse 14. Ẹsẹ̀ 14 yẹn á ràn wá lọ́wọ́ títí débi ẹsẹ̀ 17. Bẹ́ẹ̀ la máa dé dúró lálẹ́ yìí. Ó kígbe lé ohùn rárá, ó sì wí báyìí pé ké igi náà lulẹ̀, kí o sì ké àwọn ẹ̀ka rẹ̀ kúrò, gbọ̀n ewé rẹ̀ dànù, kí o sì fọ́n èso rẹ̀ ká, jẹ́ kí àwọn ẹranko ìgbẹ́ kúrò lábẹ́ rẹ̀, kí àwọn ẹyẹ sì kúrò lórí ẹ̀ka rẹ̀. He cried aloud with might and said, cut down the tree and cut off its branches, shake off its leaves and scatter its fruits. Let the living creatures flee from under it, and the fowls from its branches. Àwọn tó yẹ kó já láàbò fún ni Ọlọ́run lé lọ́rùn bẹ́ẹ̀ yẹn o, ẹ lé wọn dànù. Those who is supposed to preserve and shield was scattered by God here. Ohun tó dẹ̀ fi ń ṣọlá èso yẹn ni ọlá rẹ̀. Ẹ̀ka gbogbo tó gbẹ́kẹ̀lé ẹ gbọ̀n dànù,
ẹgbọ́n gbogbo ẹ̀ dànù àti ewé àtẹ̀ká ètòsó ẹgbọ̀n wọn dànù a máa wò wọ́n yẹn nígbà tá a bá ń wo ìtumọ̀ rẹ̀ tó bá yá. The leaves and fruits that he prided on, all of them got withered by the order of God. Bíbélì lẹ̀ ń kà. ṣùgbọ́n fi kùkùté gbòǹgbò rẹ̀ sílẹ̀ nínú ilẹ̀ lú ìdè nínú irin àti idẹ nínú koríko tútù ìgbẹ́ sì jẹ́ kí ìrì ọ̀run sẹ̀ sí i lára kí ó sì ní ìpín rẹ̀ nínú koríko ilẹ̀ ayé pẹ̀lú àwọn ẹranko. Nevertheless, leave the stump of its roots in the earth, bound with a band of iron and bronze, in the midst of the tender grass of the field. Let him be wet with the dew of the heavens, and let him share the lot of the living creatures in the grass of the earth. Kí a sì pa àyà rẹ̀ dà kúrò ní ti ènìyàn, kí a sì fi àyà ẹranko fún un ní ìgbà méje kí ó sì kọjá lórí rẹ̀. Let his nature and understanding be changed from a mouse, and let a beast's nature and understanding be given him, and let 7 times or years pass over him. Nípa ọ̀rọ̀ láti àwọn olùsọ́ni ọ̀nà yìí àti àṣẹ nípa ọ̀rọ̀ àwọn ẹni mímọ́ nì, nítorí kí àwọn alààyè kí ó lè mọ̀ pé ọ̀gá ògo ní í ṣe olórí ní ìjọba ènìyàn, òun a sì fi fún ẹni tí ó wù ú, òun a sì gbé onírẹ̀lẹ̀ jùlọ lékè lórí rẹ̀. The decision is announced by messengers. The holy ones declare the verdict, so that the living may know that the Most High is sovereign over the kingdoms of men, and gives them to anyone who wishes, and sets over them the lowest of men. Ó ń rọ àlá yìí fún Dáníẹ́lì lọ́wọ́. He was narrating his ordeal, the dream, to Daniel. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ a máa wo ìhà tí Dáníẹ́lì ọ̀n rẹ̀ tó kọ sí. Ṣùgbọ́n à ń wò ó bó ṣe ń rọ àlá fún Dáníẹ́lì, àwọn kan tá a dẹ̀ máa mú jáde níbẹ̀ náà a ò lè ṣaláì òun náà la máa tẹnu mọ́ bẹ́ẹ̀ a ò ní láàgùn jùlọ nígbà tá a bá ń wo ìtumọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 14. Ìgbé ńlá tó ti ọ̀run wá, Ọlọ́run ní bá wa jà o. Amen. The great cry from heaven, may the Lord not fight against us. Amen. Gbàdúrà k'Ọlọ́run má bá wa jà o. May the Lord not Amen. fight against us. Tí a bá ti yà lọ́dọ̀ Jésù a ò ní bọ́ sínú ìbínú Ọlọ́run mọ́. If we don't disappear from the presence of the Lord, we will never be under the wrath of God. Torí idà ìdájọ́ ó wà lórí gbogbo ẹ̀dá lábẹ́ ọ̀run. God, the sword of judgment is upon all creatures upon Jésù the ló earth. gbà, idà yẹn ni a fi pa Jésù. It was that sword that was supernaturally Ọlọ́run ò used to dẹ̀ kill lè Jesus. Ọlọ́run ò lè ṣe ìdájọ́ lẹ́ẹ̀mejì. And God cannot judge twice. Ẹni bá ti sásábẹ́ Jésù idà yẹn ò ní bà mọ́. Anyone that gets into Jesus will be free from the sword. Gbogbo ohun tí Ọlọ́run gbogbo àgbáyé fẹ́ kí gbogbo ayé sásábẹ́ òun ló ṣe ara ẹ̀ ló ṣe ran ìránṣẹ́ yìí lọ́wọ́. Ó mọ̀ dáadáa pọ́mọ tóun lè ràn lọ́wọ́ ni. All the attempt of God to bring people under his shadow was why he helped this very minister here, and he tried as much as possible to assist him. Ẹ rí i pé mo sọ níjẹ̀jọ́ pé a yan àwọn òjíṣẹ́ Ọlọ́run tì. Remember I told you last week that ministers of God we are appointed to assist him, Kán máa lè ṣẹ̀kọ́ fún to continually teach him the mind of God, kó lè rẹlẹ̀, so that he might humble himself, kó lè rí Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run kó dì mọ́ Ọlọ́run. so that he might Kédà ẹ̀ má bàa wá bà á. so that he will be able to. Àwọn ọkùnrin 4 ni Ọlọ́run yàn tí lójíṣẹ́ Ọlọ́run. 4 ministers of God were appointed unto him, Àwọn 4 ló dẹ̀ fi síbi tó ga jù nínú ìjọba. and 4 of them were put at Ìjọba ẹ̀ ò dédé prosper bí kò ṣe àwọn ministers tán gbé síbẹ̀ yẹn. So they were appointed at strategic positions in his administration. Ẹ má gbàgbé Dáníẹ́lì ní igbákejì ọba. Remember, Daniel happened to be Senate president. Ètẹ́ ni ọba fi jù lọ. The king was only greater than him by the throne. Àwọn 3 yòókù Shadrach, Meshach àti Abednego ó fi wọ́n síbi tó lágbára nínú ìjọba.
And the other 3 Hebrew children were put at very important and strategic so positions. ìjọba yẹn ń prosper torí pé èèyàn gidi ló wà ń bẹ̀. So that administration prospered because great people were there. ayé wa máa nítumọ̀ táwọn èèyàn ọlọ́run bá wa kọ́ wọ́n rìn tí àwọn èèyàn ọlọ́run bá sínú ètò ayé wa kò lè nítumọ̀. Our lives will be meaningful if only we are accompanied by the ministers of God. Otherwise, it will remain meaningless. àwọn tó rí gbàlà yàtọ̀ sáwọn ẹlẹ́tàn. I mean, those who are genuinely born again. bí a bá dálé iṣẹ́ kalẹ̀ tọ́lọ̀ bá ràn wá lọ́wọ́ láti ráwọn ọmọ ọlọ́run tó rí gbàlà sí àwọn ibi tó lé kókókó nínú iṣẹ́ yẹn á máa búùmù ni. ilé iṣẹ́ tó bá ti ń jí gbàdúrà tí a fi àwọn olóòótọ́ ṣe mánéjà abẹ tán fi wọ́n síbi directors ibẹ̀ wà nílé iṣẹ́ yẹn á wó kò lè wó o. Any establishment, man that controlled by children of God who are genuinely born again, backed up with consistent prayers, will actually thrive. òun ló fi jẹ́ pé ìjọ ọlọ́run ò lè wó. That's why you see the church of God can yàtọ̀ sí ibi tí ẹ̀kọ́ ìrere ò bá sí táwọn àsáwọ̀ wa wọlé tán dolè tó jẹ́ pé owó náà wọ́n wá. Except where there is no teaching of the word of God that accommodated or give room for rogues who came from. tí a bá ti ṣíjú ìjọ sí ayé tá a ṣíjú wọn sówó àwọn olè náà wọlé wọn wá dúró síbi tó ṣe pàtàkì nínú iṣẹ́ ìránṣẹ́ wọn wò wọn bẹ̀rẹ̀ sí í jẹun. If the church members are launched into pursuing money, leaving the word of God aside, then people will run after money and begin to cause the word of God. bẹ́ẹ̀ kókó kan ni pé ẹ lè fi àwọn èèyàn ọlọ́run síbi pàtàkì. àṣìṣọ ọ̀rọ̀ ní kẹ́lẹ́ aláìgbàgbọ́ dájú kìrìsìtẹ́nì o aláìgbàgbọ́ ìdájọ́ wà lórí rẹ̀ o ó lè ní o wèrè ní o wèrè lẹ́ aláìgbàgbọ́ o. Now, any unbeliever is under the wrath of God, is insane, and all evils are deposited in him. bẹ́ẹ̀ pé ẹ̀fẹ̀yàn ọlọ́run síbẹ̀ But for you to ẹ lọ ka prove bíbélì the ibi sincere child of God tá a bá ti gbé wọn sí. anywhere they are put to in the Bible. ẹ wò fún àpẹẹrẹ ẹ wo Joseph Take for pé instance Joseph wà nù ilé yẹn Egypt. ayé ilé yẹn dà nílé Pọtifari That Joseph was there made the house to thrive and prosper. torí ọwọ́ ọlọ́run wà lára Jacob Because the hand of God ilé Lẹ́bánì ṣoríire Laban's industry thrived. ó ṣoríire. He prospered. So don't play with men of God or people of God. tó bá ní tí wọn ò ní kankan ṣe wà á máa ṣọ́gù ṣá nínú ìrìn àjò ni. If you neglect or condescendingly look upon the ministers of God, you will keep on struggling and without making torí wọ́n bá ọkọ wọrin ohun gbogbo á máa ṣe é ṣe fún ọ. Because they accompany or move together with you, all things will become ohun tí possible. àwọn ẹgbẹ́ ibi tó ń kùnà tán ti kùnà nígboro wà á débẹ̀ wà á kọjá lọ. Where your colleagues are failing in town, you ọlọ́run ló mọ̀ọ́mọ̀ prosper there. ọlọ́run mọ̀ọ́mọ̀ máa ń yan òjíṣẹ́ ọlọ́run ti àwọn ènìyàn kankan torí ó mọ̀ pé ẹ kọjá ìkórìtà kankan láyé ètò ọlọ́run ni. God designs some ministers of God for people at strategic positions or encounters in the world because God has known that you will definitely pass through those. ẹ má jẹ́ ká ṣe bí Nebuchadnezzar who took them for granted. He took those men of God for granted and he began to behave the way he liked. Nebuchadnezzar navigated the ministers of God. He never esteemed them or see them as God. iṣẹ́ tí ó kàn ti gbà yìí pé bẹ́ẹ̀ ni pé ọwọ́ agbára òun kódà òun tó ba ayé ẹ̀jẹ̀ nìyẹn ó gbà yìí pé òun lòun máa ń ṣe lójú ara rẹ̀. He thought that his achievement was by self-making or his effort. That was the beginning of his fall. ibi títí ẹ táyé ẹ ti wó pátápátá nìyẹn. That was what caused his problem. so kẹjẹ ká wò dáadáa àwọn ọ̀nà torí ibi tí ọlọ́run bá gbé wa sí níwájú rẹ̀ nínú ìjọ níwájú ọlọ́run ẹlẹ́dàá ẹ máa ṣàkíyèsí pé níbi tí ẹ̀kọ́ ìrere bá wà ohun tó ń le fáwọn ẹgbẹ́ yín kò lè le mọ́ yín rárá. If you are in a gospel church where the gospel is esteemed and the ministers of God are at their rightful positions, you will discover that all the hardship that collapse lives in the town will become softer. kẹ́nikẹ́ni má jẹ́ kí àṣeyọrí tó o bá rí gbà nípa ti ara kó kó sí agbárí wa ẹ jẹ́ àjẹ́ nǹkan kan o. You should not be intoxicated by any achievement of this life because
we are who we are or what we are by the grace of God. Ọlọ́run ń ṣe fún wa, ó ń ṣe torí Jésù olùgbàlà tá a jókòó tì. God does it. Ó dẹ̀ ń ṣe torí ẹ̀kọ́ tí à ń gbọ́ àti nǹkan tọ́lọ́run fi ń tú ayé wa ṣe. He does it secondly because of the gospel we pay respect to. Oore ọ̀fẹ́ yẹn á máa bá wa kọ́ wọ́rìn ni. The grace will continually follow us. Ẹni bá ti wá lọ fi ara rẹ̀ wé ara ẹ̀ta torí ẹ̀ wúlé ó rọrùn. Anyone that likened himself or tried to compare himself with those outside there and he becomes very proud, he will enter into trouble. So Ọlọ́run wá jókòó rí pé ọmọ yìí ó dá o máa jẹ́ kó nírìírí. God now summed up that he will cause him to have a nasty experience. Lọ́pọ̀ ìgbà Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ rẹ̀. Many times God does that for his children. Torí kì í sọmọ nù. Because he finds it difficult Á jẹ́ kán ní ìrírí tó le. Cause them to have very hard tó le koko. experience. Tó le koko. Very hard experience. Títí n tó kó sí wọn láyà torí wọ́n fi wú yẹn tán fi máa sọ tán máa ké sọ́lọ́run. Till they got repented and come back to God and with all humility. So pàṣẹ yẹn wà ẹni tí bàbá bá fẹ́ òun ló ń ṣe kíni. So the documentation remains that anybody that God loves, he chastises. Ìgbà míì Ọlọ́run lè nà wá lẹ́gbàá o. Some other times God might decide to chastise us. Tí ò ṣèṣì Ọlọ́run gan ló gbẹ́gbà lọ́wọ́. And it will not necessarily be the devil, but God himself chastises. Tó fẹ́ kọ́kàn wá ó wálẹ̀. To humble us. So ìgbé wa ta látọ̀run. So Kéèlú lẹ̀. cry came from on high, hew it down. Ṣẹ́ẹ̀rí tírú ìgbé ìgbà ti ń dún. This type of Eléyìí yàtọ̀ sí àwọn akéde tí. it comes up. Ó yàtọ̀ sáwọn akéde tí ọba ìran jáde ní orí kẹta nígbà tó fẹ́ bọ̀ lóríṣà. Those who herald news. Ẹ jẹ́ kí n fún yín àpẹẹrẹ méjìlá tó ẹ̀ẹ́rì igbe bẹ̀yẹn só lé koko ó lé koko tó jẹ́ pé Jòhánù gan ò lè kọ́ ohun àrá tó ń jáde. Even John cannot comprehend by writing. Torí Ọlọ́run fẹ́ ṣe ìdájọ́ ayé. Was about to judge. Ìwé Ìfihàn orí kẹwàá ẹsẹ̀ kẹta. Ó sì ké lé ohùn rárá. Ó ké ní ohùn rárá. Bí ìgbà tí kìnìún bá bú ramúramù. Ó wá dàbí ìgbà tí kìnìún bá bú ramúramù. Nígbà tí ó sì ké àwọn àrá méje náà fọhùn. Tó ké tá àrá méje fọhùn. And he shouted with a loud voice, like the roaring of a lion. And when he had shouted, the seven thunders gave voice and uttered their message in distinct words. Ẹ wàá rí i pé kò lè kọ́lẹ̀. He couldn't document all he heard and saw. Torí Ọlọ́run fẹ́ ṣèdájọ́. Simply because God wants to Ìdájọ́ ayé ìyẹn ti dọjọ́ iwájú báyìí. judgment of the world. Ìyẹn ti dọjọ́ iwájú. Ẹ wo ìwé Ìfihàn orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkejì. Ẹ tún rí lórí Bábélì kan náà ni Bábélì kan tá à ń sọ̀rọ̀ rẹ̀ náà ni Bábélì àná tó tó máa jẹ́ Bábélì ọ̀la. The revived Babylon. Ó sì kígbe lé ohùn rárá wípé. Bẹ́ẹ̀ni. Bábílónì ńlá ṣubú. Bẹ́ẹ̀ni. Ó ṣubú. Ó sì di ibùjókòó àwọn ẹ̀mí èṣù. Bẹ́ẹ̀ni. Àti ihò ẹ̀mí àìmọ́ gbogbo. Ọlọ́run bá ti yọwọ́ lọ́rọ̀ ènìyàn ta ló máa wọlé síbẹ̀. Ẹ̀mí If èṣù. God withdraws from Ẹ̀mí anyone's èṣù. life, devil will occupy. Ẹ̀rí eléyìí tá ń kà lọ báyìí tọ́lọ́run yọwọ́ lọ́rọ̀ Nebukadnesa ó dára àgbo ó kú kó máa bẹ́ràn kó Immediately ṣeré. God withdrew from Nebuchadnezzar. Ó di ibùgbé àwọn ẹ̀mí became èṣù. a beast. Òun àti àwọn ẹranko àwọn ẹwìn lójoojó ń ṣèpàdé ó de wọn ó de He now become àwọn a ẹ̀mí èṣù ń bá fellowship kọ́ with wọ́n rìn demons, ó with do níyẹ. Àdúrà mi ni pé Ọlọ́run ní yọwọ́ lọ́rọ̀ ayé rẹ o. My prayer is that God will not withdraw from your life. Ibùjókòó àwọn òwìwí àti ọ̀wàwà. The habitation of oaths. Torí àwọn ọ̀run yọwọ́ igbe wá látọ̀run. Because a cry came from on high. Igbe ìdájọ́ nìyẹn. That is a cry of judgment. Ọlọ́run ní pariwo lé wa lórí o. May the Lord not cry Ẹni pé mò ń negatively sọ against us. ẹjẹ́ á máa jọ́sìn Let's continue to worship God. pàtàn léra ẹ̀ lórí níwájú Ọlọ́run. You don't Má have jẹ́ to kọ́lọ́run pariwo lé ọ lórí o. remind yourself of your what God has done for you. Appreciate God's. Pàṣán ńlá ni o, pàṣán ńlá ni o. Yóò dáa fún wa o. Amen. Well with us. Mo ní yóò dáa fún wa o. Amen. Kéèlúlẹ̀. Hew it down. Mátíù orí kẹta.
In Matthew chapter 3, ìdí tán fi ké lulẹ̀ àwọn la fẹ́ wò ké lulẹ̀ cut it down. ẹgbọ́ èdè láti ẹnu Jòhánù onítẹ̀bọmi Let's listen to John the oníwàásù Baptist, jẹ́ kí n pè ní onísọjí gbogbo àgbáyé word of revivalist. ẹsẹ̀ kẹwàá Verse 10. àti nísinsìnyí pẹ̀lú bẹ́ẹ̀ ni a ti fi àákélé gbòǹgbò igi náà nítorí náà gbogbo igi tí kò bá so èso rere a ó ké e lulẹ̀ a ó sì wọ́ jù sínú iná. sọ̀yìnbó ẹ. And already the axe is lying at the roots of the trees. Every tree, therefore, that does not bear good fruit is cut down and thrown into the fire. Ọlọ́run ṣàánú fún ọba yìí a ò tiẹ̀ gé gbòǹgbò tiẹ̀ God had mercy on wọ́n this ẹ man. fi gbòǹgbò ẹ lẹ̀ ṣùgbọ́n ilé His ìgbà stump was left behind at the root. Ọlọ́run retí èso kò rí èso God gidi was expecting good fruits. èso tọ́lọ́run kó lé lórí ó ń lò fún àǹfààní ara rẹ̀ kò ló fún nǹkan tó yẹ kó lò ẹ ké e lulẹ̀ ẹ ké e lulẹ̀ ẹgbẹ́ èso ẹ̀ dànù ẹgbẹ́ ewé ẹ̀ dànù ẹgbẹ́ ẹ̀ka ẹ̀ dànù ẹ jẹ́ kí gbòǹgbò ẹ He jẹ́ used his position for his own selfish objective alone without benefiting God. That was why God decided to cut it down. máa ronú o mò ń tẹnumọ́ lábẹ́ ẹ̀kọ́ o Always meditative. ó lè nira fún alátẹ̀gbọ́ gbogbo ohun tó wà lára rẹ pátápátá láti àgọ́ ara rẹ lágọ̀ ara rẹ kò wà fún ẹ Ọlọ́run fún ẹ kó o lò fún àǹfààní àwọn ènìyàn. You are to use them for the benefits of others. gbogbo ẹ̀bùn tọ́lọ́run fún ẹ pátápátá All the gifts given fún to àǹfààní you àwọn ẹlòmíín are for the gbogbo benefits of tọ́lọ́run bá ti ń others. dàlú ọ Whatever God fún does àǹfààní for àwọn you ẹlòmíín is for the benefit of tó others. o bá lò ó If you don't use it for the benefit of Ọlọ́run á others, lo ẹlòmíín God will use another person. Ọlọ́run ní gbọ̀n wá dànù May God not neglect us. mo lọ́lọ́run ní gbọ̀n wá dànù May God not Amen. abandon us. èso lọ́lọ́run ń wá o God is looking for fruits. èso ló ń wá o Fruits. ó ní èmi ló yàn yín I appointed you. ẹ̀yin kọ́ ló yàn mí You were not the one that erected mo me. fi yín sí ipò And I put you into strategic position. Jòhánù orí kẹẹ̀ẹ́dógún mò ń kà ní John ẹsẹ̀ chapter kẹrìndínlógún 15. kí ẹ bàá lè so èso That it might bear fruit. kẹ́ lè so èso That it might bear fruit. kẹ́ ẹ jẹ́ ìrànlọ́wọ́ fáwọn That èèyàn it might be of help kẹ́ ẹ to gbé èèyàn others. lọ́wọ́ ró To lift up people. káyé yín tuni lára That for your life to refresh others. káyé yín jẹ́ kéèyàn rójú rere Ọlọ́run Life to make others to find the favor of God. ẹ ní kùnà lórúkọ Jésù Olúwa wa. Amen. so èdè kan náà ni Jésù olùgbàlà tó lò nígbà tó ń ṣẹ̀kọ́ orí òkè ní Mátíù orí keje ẹsẹ̀ ìkọkàndínlógún. Jesus used similar language. Ẹ jẹ́ ká in fi yẹn Matthew support chapter yẹ. 7. gbogbo When Yes. gbogbo igi tí kò bá so èso rere bẹ́ẹ̀ ni a ké e lulẹ̀ ó tiẹ̀ a kúkú sì wá wọ́ ọ̀sọ́ sínú iná. tá a ní kó so èso rere tí ò so èso rere kí là á ṣe ṣe. a any ké e tree lulẹ̀. that fails to bear good fruits will be cut down. ìdí ẹ̀ tí wọ́n fi pàtó fún grandchild tó wà lórí àga Bábélì yìí That is why a historical trace that was floated to the grandchild of Nebuchadnezzar. nínú Dáníẹ́lì orí karùn-ún yẹn In Daniel chapter 5, kò ní yé wa tí a bá bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 19 tí a bá dẹ̀ ká dé 22 ó lè má yé wa kí n kàn ní kẹ́ka ẹsẹ̀ ogún nìkan 19 to 22. kí n ní kẹ́ka ẹsẹ̀ ogún nìkan Adequate capture. Dáníẹ́lì a ṣe ń bọ̀ bẹ́ẹ̀ kọ́ ò tí ì débẹ̀ o ṣùgbọ́n Àti- n tó bá jọra la fi ń wéra àti And nítorí because- ọlá ńlá tí ó Yes. fi fún un ìdí Gbogbo tí wọ́n fi ènìyàn. lé Nebukadnesari la fẹ́ gbọ́n bí o wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ yẹn fún ọmọ Nebukadnesari mọ̀ ọ́n ṣùgbọ́n ó yẹ kó yí ọmọ ẹ̀ torí ó ti dàgbà kó gbọ́n kò gbọ́n náà wá àwọn ọ̀run wá ń pàtàn yẹn fún. This incident happened to Nebuchadnezzar, which the grandchild supposed to have known very well, but yet he refuses to take note. àti nítorí ọlá ńlá tí ó fi fún un gbogbo ènìyàn orílẹ̀ àti èdè gbogbo ń wárìrì wọ́n sì ń bẹ̀rù níwájú rẹ̀. lówájú Nebukadnesari ni o. ẹni tí ó wù ú apá bẹ́ẹ̀ni ẹni tí ó sì wù ú adá sí láàyè bẹ́ẹ̀ni ẹni tí ó wù ú agbéga bẹ́ẹ̀ni. ẹni tí ó sì wù ú arẹ̀ sílẹ̀. Fún òjẹ́ And lọ́wọ́ because of the greatness that he gave him, all peoples, nations, and languages trembled and feared before him. Whom he would, he slew, and whom he would, he kept alive. Whom he would, he set up, and whom he would, he put down. ṣùgbọ́n nígbà tí ọkàn rẹ̀ gbéga
tí inú rẹ̀ sì le nípa ìgbéraga. ẹ wo nǹkan méjì o kí náà ló ṣẹlẹ̀ sí. ọkàn rẹ̀ gbéga. kí lè kejì. inú rẹ̀ sì le nípa ìgbéraga. kò gbẹ́kọ̀ mọ́ ọ̀rọ̀ wọlé. a mú un kúrò lórí ìtẹ́ rẹ̀. tọ́yìnbó ẹ̀. wọ́n sì gba ògo rẹ̀ lọ́wọ́ rẹ̀. But when his heart was lifted up, and his mind and spirit were hardened, so that he dealt proudly. àti ọkàn àti ẹ̀mí rẹ̀ náà ẹ̀mí ẹ̀ lé ọkàn ẹ̀ lé. àgbà iná wa bọ̀ ògo kúrò lórí. He was deposed from his kingly throne, and his glory was taken from him. His glory was taken from him. gbogbo ohun tó fi ń ṣọlá wọ́n bọ́ aṣọ ògo kúrò lọ́rùn rẹ̀. All that he prided on was taken away from him. ohun tó kó bá Glory. orí ẹ̀ wúlé mo ṣe sọ lẹ́ẹ̀kan. He got into trouble. Oh, because ṣe o he ní was kankan. proud. You don't practically have anything. o lè dá nǹkan kan ṣe ọlọ́run ló. You can't do anything on your own. ẹ̀yin ọmọ ọlọ́run tí a bá ń ka bíbélì mo lè débẹ̀ lálẹ́ tí mo bá débẹ̀ lálẹ́ mo lè débẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. ọlọ́run ti bá wọn wòlíì sọ̀rọ̀ pé òun ló mọ̀ ṣe máa nù í báyìí òun mọ̀ ṣe ohun tó jẹ́ lónìí ọlọ́run a lè mọ̀ sọ àsọtẹ́lẹ̀ fún ẹ ọlọ́run ló mọ̀ ṣe àwọn ètò kan fún ayé rẹ bó ṣe máa rí torí ẹ bá wúlé you are in trouble. You know, prophetically, God ordained Nebuchadnezzar. God elected him to work for him. So whatever you are passing through or any achievement today, see, has been foreknown by God for certain purposes. ọlọ́run mọ̀. God knew. ọlọ́run ló ṣètò arákùnrin yìí. God is after. kódà èdè tó pe fún sẹ́lẹ̀ ni ó pe ní ìránṣẹ́ mi. He told God, the people of Israel, that Nebuchadnezzar happened to be his minister. pé ìránṣẹ́ mi. My minister. gbogbo ayé ló kó lè lọ́wọ́ pátápátá. He handed over the whole universe into his títí hands. kan Egypt tó lé kókó. Including the strong. kódà mo ti sọnù ẹ̀kọ́ ọlọ́run rí wọ́ọ̀dù ẹ̀ ó fi Egypt fò lórí torí ó bá òun ṣiṣẹ́ ó fi fò lórí ó ní màá fi Egypt fò ẹ́ lórí. God subdued Egypt because of him as a reward to him. Oh, thank you very much pé màá fi fò ẹ́ lórí. ó bá ṣẹ́gun. He conquered for him. orí ẹ̀ wá wúlé. After which he became proud. wàá máa pàṣẹ ọmọléèwé wàá máa ṣe pò kíní wàá máa gbẹ̀bùn. kò há ní ìdíbí. I think it has a reason. òun rí promotion kò há ní Now ìdíbí. you are being promoted often. òun bímọ lémọ Everything has o lè reason. tún wá máa kó kan pé o ti bímọ jù kò há ní ìdíbí torí ènìyàn ò ní tẹ́ lọ́rùn. You have children, you know, at ease. òun lanu gbogbo Everything wàhálà has ń reason. kọjá àwọn àìsàn tó ń pẹgbẹ́ ò pa ọ́ àwọn ikú lùkúlùkù tó ń pa àwọn ọmọ nígboro kò pọ̀ ọmọ mọ́ ẹ lọ́wọ́ kò há ní ìdíbí. You Mo have gbàdúrà àgbà passed mi. through many Mo storms Bíbélì and kà. even pestilence periods without being harmed. Everything has reason. a sì lé e kúrò láàrin àwọn ọmọ ènìyàn a sì sí àyà rẹ̀ dàbí ti ẹranko ibùgbé rẹ̀ sì wà lọ́dọ̀ àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ ìgbẹ́ wọ́n sì fi koríko bọ́ ọ gẹ́gẹ́ bíi màálùú a sì mú kí ìrì ọ̀run sẹ̀ sí i lára. He was driven from among men, and his heart or mind was made like the beast, and his dwelling was with the wild asses. He was fed with grass like oxen, and his body was wet with the dew of the heavens. àwọn ọ̀run ló ṣètò ayé ẹ̀ bọ́lá òun ṣe ń ṣètò ayé ẹnìkankan wá. The Most High rules in his life, just as he does in our lives. ó ń gba àwọn wàhálà kọjá ọlọ́run mọ̀ nípa ẹ̀ pé ọkàn ẹ̀ lé ẹlòmíì agbéraga burúkú ni kò tí ì lówó lẹ̀ ṣe mọ̀ pé agbéraga ni. You are passing through Ọlọ́run á dẹ̀ dín pẹ̀lú many ìgbéraga náà. problems. God is aware of it. Some people are still naturally or adamically proud. It's because they've not been rich. àwọn kan dẹ̀ wà wọ́n lé kókó sínú wọ́n lé ọlọ́run dẹ̀ mọ̀ pẹ́nu ẹ̀ lé. There are some that are hard-hearted. and ọlọ́run ní those- kọ́kọ́rọ́ ẹnìkankan lọ́wọ́. God has various keys that opens various doors. à ń ka bíbélì òun yé wá We sí. read the Bible and getting jẹ́ understanding mọ̀ dáadáa every day. ọba tó jòun nìkan lọ́ba ní sẹ́lì Dáfíd ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé sí abẹ́ Sọ́ọ̀lù láti wo mọ́lẹ̀ pátápátá kó lè ṣàṣeyọrí láyé. Do you know the only king in Israel, David,
was under the tutelage of Saul, so as to bring out Sọ́ọ̀lù ṣèrọ̀ and purpose. tí ètò Ọlọ́run ẹ̀dá Ọlọ́run ráyè jáde nínú rẹ̀. Saul was used to melt him so that God's plan and purpose will. Sọ́ọ̀lù ló ti wọlé ìjọsìn, ó ti wọlé àdúrà lọ. Saul's problem pushed him into prayers and worship. Inú àdúrà inú ìjọsìn ni ọkàn rẹ̀ ti yọ, inú ẹ̀ yọ. That God melted Tí ò lójú ìgbẹ̀san. in prayers and Tí ò lójú in worship. ìgbẹ̀san. That was why he was not. Torí Ọlọ́run ọ̀gá ògo nìkan. He was never vindicative. He relied on God, the Most High God. Ọlọ́run ló dín pẹ̀lú ẹ̀. He depended So on Ọlọ́run mọ̀ God. bó ṣe máa handle ẹnìkankan wá. God knows how to handle individuals. Gbogbo alógbádùn ìjọba Dáfídì. All of them benefit or enjoy the administration of David. Ta ló fẹ́ jìyà tí Dáfídì jẹ? But then, who would like to suffer as David? Kẹ́ ẹ̀ tó padà sẹ́yìn. Bàbá Abraham gan, Ọlọ́run mọ̀ dáadáa. Ó dín pẹ̀lú ẹ̀. God dealt with him. Even Torí tó fẹ́ fayé ẹ̀ ṣe. God knew him and he scrutinized him very well. Tàbí já àwa náà mọ̀ Jacob. Or do we talk about Jacob? Àmọ̀ Jacob. Ẹ wo bí tọ́lọ́run lọ ha sí. Look Ẹ wo at where ẹ wo he was yunifásitì. confined. Ẹ wo yunifásitì tó lọ. Look at Lábẹ́ Lẹ́bánì. the school of training. Ṣé he ó went mà yàn án under gbá ni? Lebanon. Superior 419 ló máa lọ bẹ̀ ló ti máa lọ school. He went under University of training ó kàn sí under òun mẹ́yẹ̀ ẹ́ bọ̀ University of 4119 ló máa lọ bẹ̀ ló ti máa graduate. supernatural swindler and intimidator. Èyàn jókòó lé lórí. That one was an extortioner. Ó He met. sat on him. Ó met. And Ó met. he got weakened very well. And Ó dé ojú lásán ló ń dọ̀bálẹ̀ níwájú Ísáù ni. Ṣé bó lẹ́gbọ́n òun ní níjọ? Ṣé bó òun ló lẹ́gbọ́n ẹ̀? Ṣé bó òun ló sọ pé èmi làgbà ẹ? After all, he claimed the title. The senior Ẹ ní bó ṣe gbéraga ń gbà yẹn. Láti inú oyún wá, láti inú oyún wá ló ti gbéraga, láti inú oyún wá ló ti burú. Ọlọ́run dẹ̀ gbọ́dọ̀ sọ èjìká ẹ̀yẹn ó sọ lulẹ̀. Ó dọ̀bálẹ̀. To melt him and he prostrated before Esau. Ọlọ́run mọ̀ wá ni mo ń sọ. What I'm saying is that God knows us. So ẹ bára yín ní ọ̀pọ̀ gbà lábẹ́ òǹrorò. You might even find yourself under Títí dénú a ìjọ. leader, Títí dénú ìjọ. even in the church. Àwọn olórí kankan Ọlọ́run á Some kàn àwọn kankan Ọlọ́run á gbé yín sí abẹ́ wọn. God will put you on. Ẹ̀yin gangan lọ Ọlọ́run ń wá. You have to come down and learn. learn. Tó o bá kọ̀ tó o ṣèdánwò yẹn ìdánwò yẹn ṣì ń bọ̀ níwájú. Wá pa o gbọ́dọ̀ lọ school kó jẹ́ graduate now. Kọ́lọ́run tó fi tiẹ̀ lé ẹ lọ́wọ́. O gbọ́dọ̀ lọ school now. Akọ ẹ. Akọ ẹ lẹ́kọ̀ọ́. Ìgbà tí bàbá yìí gbogbo àwọn olùkọ́ni tán kò tí tán ní kó kọ́ lẹ́kọ̀ọ́ tí ò kẹ́kọ̀ọ́ bàbá kọ́ fúnra ẹ̀ ó lẹ́nu ẹranko igbó kọ́. He failed and God himself with his talk. Ó mọ ó gbé lọ ọdún gbó kọ́ lọ kẹ́kọ̀ọ́ ọdún gbó. Mo ní kó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ènìyàn ò kọ́ ẹnìkọ́ akọ lẹ́kọ̀ọ́. Since we want Kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ to ènìyàn ò teach kọ́. you and you refuse, you will join the company of animals in the zoo. Á dáa fún wa o. Shall Kéèlú lẹ̀. cut it down. Kéèlú lẹ̀. Cut it down. Kẹ́ lé ẹranko abẹ́ rẹ̀ lọ. So that all the animals under will Kò ní flee away. òun gan ò ní láàbò kó ẹlẹ́rìnkọ abẹ́ rẹ̀ lọ gbogbo àwọn tí mo ní kó gbádùn lábẹ́ tí ó ń fẹ́ yà á jẹ ó yá ilé wọn kó ń bẹ́ ilé wọn kó ń bẹ́ màá káwọn ọmọ mi lọ síbò mi. All the people of the world that God gathered under him, God has to scatter them from his control. Ezekiel chapter 31 verse 12. Ezekiel 31 verse 12. 31 verse 12. Àti àwọn àlejò ẹlẹ́rù àwọn orílẹ̀-èdè ti ké e kúrò wọ́n sì ti tú u ká ẹ̀ka rẹ̀ ṣubú sórí àwọn òkè àti nínú gbogbo àfonífojì ẹ̀ka rẹ̀ sì sẹ́ lẹ́bàá gbogbo odò ilẹ̀ náà gbogbo àwọn orílẹ̀-èdè ayé sì jáde lọ kúrò lábẹ́ òjìji rẹ̀ wọ́n sì fi í sílẹ̀. Gbogbo orílẹ̀-èdè àgbáyé wọ́n kúrò lábẹ́ kíni. All the nations Òjìji rẹ̀. Everybody. departed from his control. Everybody.
ẹ fi gbòǹgbò rẹ̀ lẹ̀ o. but leave the ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún and the stump. Dáníẹ́lì orí ìkẹrìnlá ń kà ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún ẹ fi gbòǹgbò. ṣùgbọ́n yes. fi kùkùté gbòǹgbò rẹ̀ sílẹ̀ nínú ilẹ̀ bẹ́ẹ̀ni. àní pẹ̀lú ìdè nínú irin àti idẹ. ìyẹn wá lé o nínú kí ni wọ́n pè é. nínú irin àti idẹ. ìdè. Leave the Nevertheless, leave the stump of its roots in the earth, bound with a bound of iron and bronze. kẹ́nikẹ́ni mọ́ lọ fa gbòǹgbò yẹn tú. Nobody should go and uproot the tree ẹ dè completely. mọ́lẹ̀ Seal it torí ó máa rúwé lọ́jọ́ kan. because it's going to blossom one day. ẹ dè mọ́lẹ̀ Confine it technically. kẹ́nikẹ́ni mọ́ tú. Nobody should untie it. lọ́jọ́ kan bí èdè jó It comes. agbóòrùn omi. You smell water. ó ní bí a tilẹ̀ ké àbá ń bẹ fún igi tí a ké. There is a hope for a felled tree. kí gbogbo gbòǹgbò rẹ̀ máa kẹ̀ lọ. Even when it's getting raw, ìjọ tó bá gbóòórùn omi yóò sọ yóò sọ it will ẹ sprout. dè é mọ́lẹ̀ ẹ dè é mọ́lẹ̀ kẹ́nikẹ́ni mọ́ tú. Nobody should lose it. kẹ́nikẹ́ni mọ́ ṣèṣìṣì pé ká lọ fi nǹkan kan wú kẹ́nikẹ́ni mọ́ Nobody débẹ̀. should dare to uproot it. bó bá ń gbìyànjú àti débẹ̀ kò ní ṣeé ṣe. Even if people make attempt to uproot it totally, they won't succeed. wọ́n á jọba míì tí ọlọ́run ò bá ṣe Babylon yẹn is coming. èèyàn ò ní sùúrù tó yẹn ọdún méje mà ní wọ́n á jọba míì ọlọ́run ló mọ̀ọ́mọ̀ dé ìjọba yẹn mọ́lẹ̀ mo dé mọ́lẹ̀ síbẹ̀ Technically confined that wọ́n á God- jọba míì for Because 7 years kán máa wá ọba kiri inú gbó kán kọ́ lọ́dẹ kán káwọn OPC gbogbo all security àti àwọn vigilante. should have been combing all the forests in Babylon looking for the king. wọ́n á kọjá lọ́dọ̀ ẹ̀wọ̀n òkúkú ní mọ̀ pé ó ti dẹ̀ràn pé ẹranko ni wọ́n ń rí ẹranko náà máa pè é. Of course, when ẹ̀dẹ̀ ìjọba yẹn mọ́. resembles animal, confined the government. If God is not finished with you, it is not yet over. Tọ́lọ́run ò bá ti parí pẹ̀lú yín, ẹ má ti pè é. Ọlọ́run nìkan ló lè lò ó parí kó tó parí. It is only God that could conclude your life. Tí ọwọ́ Ọlọ́run bá wà lára rẹ̀ o lè lánú gbogbo ibi kọjá. N tó bá ń là á kọjá. Anybody lè tó ìtòkútò. Ó sọ. You might be passing through many stressful situations and the people might have tagged you variously. But remember, you are going to be revived again. You are Òun la going to ṣe ń die. pariwo ká ẹ dìmọ́ Jésù gbàlà kẹ́rí gbàlà. That's why we are emphasizing. Oríṣiríṣi ìjì ló lè gbanú ayé ẹ̀ kọjá. There are many storms that might. Ìtòkútò lọ́mọ ìyẹn lè máa tò ènìyàn ìgbẹ́ tó tòkútò. Many things everywhere. Ẹ wo mo sọ́ni láti lo example yìí mo rí kíní ni mo ti wó mo kàn láwọn onítòkútò ni níṣẹ́ tí ìkan lára àwọn ọmọ pásítọ̀ Adébóyè kọjá lọ lé tí gbogbo ayé celebrate yẹ mo wà lára àwọn tí mo láyọ̀ pé ọmọ yẹn lọ lé mo wà lára àwọn tó láyọ̀ ṣé ẹ mọ̀ pé kò rọrùn fún bàbá àti ìyá ọmọ ó lọ lé o kò lọ lé o kí mo ní kò ṣe kí mo ní kò ṣe ìgbàgbọ́ la fi gbà á ìgbàgbọ́ tá a fi gbà yẹn àwọn ló máa tù wá lára. And that faith will continually refresh our spirit. àwọn agbẹ́ wòlíì kan wá bọ́ sórí Facebook. A prophet spoke on Facebook. Ó wọṣọ àdúrà. He wore the usual of minister. Àwọn aláṣọ àdúrà mẹ́ta wà lẹ́yìn ẹ̀. Another 3 robed ministers behind him. Òun náà wá dúró báyìí. And he stood. Ó wà núgbó. Ó wá ń sọ̀rọ̀ sí Pastor Adébóyè. He was talking to Pastor Adébóyè. Ó sọ̀rọ̀ tó pọ̀. He spoke many things. Ṣé mọ̀ pé tá a bá fẹ́ kí
dábàá ti fẹ́ kí bàbá tẹ́ bá fẹ́ kí bàbá gbọ́rọ̀ ẹ̀ sọ létí ọmọ rẹ̀ ìgbà tó ti gbé sórí social media ṣe à ń pé one way or the other bàbá ṣe kéne. He wanted the man to get across to. mo ka put it on mo social jókòó media. mo bẹ̀rẹ̀ sí ká reaction àwọn èèyàn. I sat down to listen to the 90% reactions of of the people people. talk to him that why can't you go and meet Baba? 90% of the reactions were directed him to see Baba one-on-one. ó lẹ́sẹ̀ rẹ̀ ni. He said it was because of his sin olóòtú máa da lóró that he will oníkékeré lórí yẹn. that he will still be tormented, that he only saw a little. àwọn tó ń rí àti náà wọ́n ní wọn ò sọ pé lèṣù ni o wọ́n ní ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ lọ Ọlọ́run sí pásítọ̀ pé kó lọ sọ fún pásítọ̀ àwọn kan náà dẹ̀ tó ń yapa tí wọ́n sọ pé They said that they are not tagging him to be. wọ́n lára àwọn tí àwọn òṣìṣẹ́ Ọlọ́run tí lára ń gbé wọ̀ ni. But he should have gone to the pastor and discussed with him, not to the on social media. kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀. What am I throwing out? ẹ̀ha ìgògó gan celebrate ipò kú. Even Sunday Igboho also spoke otherwise to the minister of God. so kì í ṣe gbogbo ayé ló bá bàbá kẹ́dùn àbí gbogbo ayé ló bá bàbá kẹ́dùn. Not everybody, not all people. ṣé gbogbo ọmọ ìjọ ẹ̀ ló bá kẹ́dùn. It's not even all church members, all the leaders who want him to have gone away from that. máa rò pé gbogbo èèyàn ló máa bá kẹ́dùn ìgbà táwa gan ní wàhálà ṣé gbogbo èèyàn ló bá wa kẹ́dùn. Don't expect everybody. kì í ṣe gbogbo ọmọ ìjọ ló máa bá wa Not kẹ́dùn it's not every church possible. member. oníkálukú ní wàhálà àti ẹlòmíì gan ò ṣe kà ṣùgbọ́n wàhálà àti ẹ̀gán wà láyà rẹ̀. Our own problem. oníkálukú ló ń gbanú wàhálà ayé kọjá so má retí pé Everybody is passing ẹnìkan through ṣáájú one ẹnìkan ò problem ṣáájú or ẹ the forget other. about that kẹ́nìkan ni òórùwé. One thing is that you are That's going it. to closer. tó bá ti jẹ́ pé wájú Olúwa ló wà If you are before God, tí ó ti yí ọ he's a man of God he could have his flaws like I have my own flaws anybody have his own flaws. ìránṣẹ́ Ọlọ́run ni ó lè ní àwọn àbùkù gẹ́gẹ́ bí gbogbo wa ṣe ní yanturu. bet n tó ṣẹlẹ̀ sí yẹn But tó what ṣẹlẹ̀ sí happened bàbá to yẹn him kó tó kọjá lọ níbí arúwé is going to blossom bó before o the ṣàmìrẹ́ party o from this bó o world. ṣàmìrẹ́ o ó máa rúwé It's going to blossom torí ó ká mi lára because I was grieved. ó ká mi lára o. I was grieved. so tí Ọlọ́run bá lọ́wọ́ lọ́rọ̀ rẹ If God has Ọlọ́run ní help in your pàtàkì life, nǹkan tí mo mú jáde nìyẹn Ọlọ́run ní kẹ́ni God is the most important òun ló lè ló tán factor in your life. tọ́lọ́run bá ti ló tán ó tán If God bẹ́ẹ̀ concludes, tọ́lọ́run bá sọ pé ó that's tán the end. But if God is yet to jẹ́ kó ní conclude, kálukú máa ṣe ohun tó wù ú. let anybody ẹdẹ ìtẹ́ ìmọ́lẹ̀ confine and change ẹni the tó lè throne. tẹ́ ẹ lè sígbó But the occupier of the throne should be driven into the kí ìrì ọ̀run kó sẹ̀lé lórí and let the dew of heaven ibi fall tó upon lágbára him. jù tó lágbára jù each time tó bá ti ń ka bí yìí ibi tó lágbára jù nínú ẹ̀kọ́ ìfúnmi gangan each time bí mo ń gbàdúrà débẹ̀ bí mo ka bíbélì débẹ̀ bí mo ṣẹ̀kọ́ débẹ̀ ẹ yí ọkàn rẹ̀ padà Change his heart. ẹ fún ní ọkàn ẹranko my God Let him Eka, remain and put in him. ẹ̀ka ẹ sọ́dẹ̀ rẹ̀ Make him the same with kí a sì pa beasts àyà of rẹ̀ the dà field. kúrò ní ti ènìyàn ẹ gbọ́ èdè yẹn gan ẹ pa àyà rẹ̀ kúrò ní ti ènìyàn kí a sì fi àyà ẹranko fún un kí nàá nìkan fún kí ìgbà méje kí ó sì kọjá lórí rẹ̀. sọ́yìnbó Let his nature and understanding be changed from a ẹ mouse, gbọ́ and let a beast's nature kò lè kóòpù nù gbó yẹn tí ò bá di anima mo wí wọ́n yí ẹ̀dá ẹ̀ kúrò léèyàn His human nature was so changed to that ẹ of lè the máa ronú beast. pé kò wẹ̀ kò lè wẹ̀ torí ó ti dẹ ẹranko He doesn't need to bath now since he has become an animal. kò ní ìdí láti rí èèkàn ó ti di kíni
His finger, nobody should not be cutting his nails. kò ní He's already ìdìbò kó an gẹrun animal. ẹ̀ kí ló dà He cannot shave eo his hair. kò lè ṣe bí He's an èèyàn animal. mọ́ He cannot behave like a human being. kí mo ní kò lè ṣe He can never behave ó like kú kó human máa being. hùwà ẹranko Continually behave like animals. ó ní bí a ṣe rí nígbà tá àti ìgbà Jésù nìyẹn That tí was Bíbélì our sọ pé picture before ẹranko we were born ṣá again. àwọn wọ̀nyí bí ẹranko ṣá tí a dá láti mú These people are brute beasts. tí a bá dé mọ́lẹ̀ ọlọ́dẹ kan máa gàn ẹnu gbó If he tó máa was, fi ṣebẹ̀ jẹ if he was not confined, he would have been totally destroyed. ọlọ́dẹ ògbójú ọdẹ kan ògbójú ọdẹ Great kan hunters would have killed him. ọdẹjọdẹ lọ There Kí are ni mo great wí? hunters. eo There are great hunters. àwọn ọdẹ àárì tí wọ́n máa attempt yẹ kò lè ṣeé ṣe ni And try him. ọbẹ̀ gidi ni tẹnɛ tó bá pa nígbà yẹn ọbẹ̀ ní fẹ́ fún If ẹran he tó bá was pa killed, jẹ already has been transformed to ó ti dẹranko He has become a beast. ti dẹranko pátápátá is the most important aspect of that prophecy change his nation ẹ jẹ́ kó yé wa tí a bá yí ẹ̀dá wa padà a ò lè dọ́run If our nature is not changed, we can't get to heaven. ẹ̀dá ẹranko ló wà nù wa wèrè wà nù èèyàn nígbà tó ṣe kéne eléyìí tá a máa sọ pé ẹ mọ̀ mí ni ẹ mọ̀ ni ẹ mọ̀ pé ẹranko ni ẹ ni ẹ mọ̀ mí ni èmi ò sọ máa ń lọ mi ò lè lọ mẹ́sì wá nílé ẹranko nìyẹn torí tó o bá rí ewúrẹ́ báyìí kò lè lọ lé lọ report àbó máa lọ lé lọ report. That happened to be our nature before we were born again. The nature of peace in us, and that's how we behave. orí ẹranko tó lọ Likewise. report ònú ilé kò lè lọ report ibẹ̀ ló ṣe máa jà Fighting finish. and fighting àbò everywhere. orí ajá kó lọ report kó rẹ́ran kó lọ report Peace pé òun will rẹ́ran not go and report. kí la ajá máa ṣe tó bá rẹ́ran Retaliate and vindicate. ayàwó is a Canaanite kò lè rántí ìyá ẹ̀ gan tó bá rẹ́ran tó máa jẹ àbò rántí pé òun níyà ẹranko ṣá Ordinary beast. tó ìwà ẹranko yẹn ni a bí wa sí We were inú born ìwà in ẹranko yẹn ni a dàgbà sí behavior and grew in it. tó wu Ọlọ́run nínú àánú rẹ̀ láti yí Pleases ẹ̀dá God wa in His padà. mercy to change our tí a nature. ṣe ń tó ní lọ́kàn ní dá ayé tí a bá wá yí ẹ̀dá yẹn padà tá a wá ń bá ẹranko yẹn lọ lọ́nà kínní ayé wa á máa korò sí a ò ní gbádùn tí a kàn máa ṣẹ̀sìn ẹlẹ́sìn bí bàbá ẹlẹ́sìn ní bàbá ẹranko dẹ̀ ni. If we are not, our beastly life is not changed and to that of God, and if we continue in that, there's no way the person will see God. tẹ́ bá ní adìyẹ tó pọ̀ You have so many tẹ́ bá farms, dàgbàdo sílẹ̀ and you pour down corn. yàtọ̀ sí àyébọ̀ adìyẹ tó ṣe lọ́mọ kéékèèké táwọn ọmọ yẹn bá ti tó jẹ wọn àjọjọ máa ṣára níkò àbí mo kàrọ you are disturbing me àbí bẹ́ẹ̀ kọ́ ìyá ọmọ aṣá ìyá ẹ̀ níkò ìyá aṣáwọn ẹ̀ níkò tán bá ń du oúnjẹ tán dàálẹ̀ torí mo máa ń wọ̀ṣì láyé àtijọ́ àwọn mọ̀mọ́ wa máa ń ṣe adìyẹ tó pọ̀ wọn á kàn do oúnjẹ ẹlẹ́ gbogbo wọn á máa jẹ ẹ wá máa wo ìjà. You will see the fowls pecking one another. ẹ o ṣé ẹni báwo adìyẹ yẹn ṣe é ṣe bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe é ṣe nínú ayé That is exactly the way we behave. tó bá ti ní jẹ́ kí n jẹ́ kí n pa ẹ́ Anybody that appears to disturb you, you will peck. bí àwọn olóṣèlú wa ṣe é ṣe nìyẹn tó bá That's ẹ pa how our politicians jẹ́ kí n gbé behave. ayé bí wọ́n ṣe ń ṣe People fámìlì mi nìyẹn intimidating ẹ others. pa kí n ráyè jogún Many families. ẹ pa kí n ráyè jogún bàbá gan ilé tó People jẹ tó intimidating bàbá o others. ti tó lọ Pecking others. Even father. So on. òun ló dénú ìjọ tẹ́ ẹ lẹ́ẹ̀gbọ́ tán sọ pé God let Pastor Adébóyè die That was what God ẹranko ṣá people are praying that the Kí ni mo Pastor pè? Adeboye should die. kí ni mo pè é. Beastly life. alright ẹgbẹ́ oúnjẹ ẹlẹ̀ ọmọ ewúrẹ́ àti ewúrẹ́ ewúrẹ́ bá ti dàgbà káwọn á máa jẹ ẹ̀ẹ́dà If you put food Abẹ́rẹ́ ìjà. down for matured goats, abẹ́rẹ́ ìjà they will keep on striving. any animal tẹ́ bá gbọ́ oúnjẹ ti ẹ̀rí ìjà
ẹ tún wá wò ó. Joint meal for animals, they will strive. Kí akọ méjì bá wà, abo kan wà láàrin akọ méjì adìyẹ, wọ́n á jáde àbáwọn jáde lórí. Two cockerel will fight over Bó a single abo méjì hen. kan ti wà, wọ́n á sì máa jà lérí kan. Where you have two hens, the two cockerel Ako. will keep on So, striving. Ẹranko ẹ̀rí ìjàtá jà lórí obìnrin. People striving over. Wọ́n á fi jẹ sílé, wà á tó wá máa jà lórí ẹlòmíì. Kò lè ní mọ́gùn. Fighting Kó kú dànù, kó jẹ́ kó ń gba ìyàwó ẹ̀. another person. Ọlọ́run wá gbà wá ni o, bó ṣe la máa God came dúpẹ́, to deliver ká dúpẹ́, bó ṣe la tó máa gbàdúrà pé ràn wá lọ́wọ́, jẹ́ kí n bọ́ tán pátápátá nínú ìwà ẹranko, jẹ́ ká gbàdúrà ìṣẹ́jú totally méjì. free from Bó ṣe kí n bọ́ tán, tendencies. bó ṣe là á dúpẹ́, kí n bọ́ Whether tán we are nínú going ìwà to thank ẹranko. God or rather ask God to give us total freedom from animalistic tendencies. Kristi, Olúwa wa ni a gbàdúrà. Jesus name. Ṣàmìyàn dáadáa kó kan lẹ̀. Amen. Ṣàmìyàn dáadáa kó kan lẹ̀. Amen. Àbí Ọlọ́run ò lágbára láti yí nǹkan padà. Does Ew. God have power to change situations? Isaiah 6:10, Habakkuk 1:11 jẹ́ nǹkan méjì yẹn kí n fi àwọn wèrè lẹ̀. Torí wèrè tẹ́rí lórí títì yẹn ṣe la àmú ẹ̀mí èèyàn kúrò aṣọ wọn di wèrè ni aṣọ wọn dẹran kù. The mad people you see in town, their nature has been altered. That is why they Bẹ́ẹ̀ni, behave thank you, that that's way. the language. Àti yí ẹ̀dá wọn padà. Their nature has been altered. mú Gbogbo kí àwọn tá a bá yí ẹ̀dá wọn ṣe ayé ti lọ́wọ́ lọ́rọ̀ wọn, ayé ti yé sí wọn lára. The world has. Òun la ṣe ní ká wá sọ́dọ̀ Jésù. That's why we say you can't Ẹ believe. gbéde bàbá Paul bí ẹnikẹ́ni bá wà nù Kristi If ó anyone is in di Christ, ẹ̀dá titun ó di. ẹ̀dá titun mú kí àyà àwọn ènìyàn yìí kí ó sé bọ́ mú kí etí wọn kí ó wúwo kí ó sì dì wọ́n lé ojú kí wọn kí ó má bàa fi etí wọn gbọ́ Dèní yẹn ló ń bá Ísírẹ́lì kí wọn kí ó má bàa fi ọkàn wọn mọ̀ kí wọn kí ó má bàa yí padà kí a má bàa mú wọn lé ara èpè tó dá. lágbára jù lónú Bíbélì là ń kà yìí o. the greatest Ibi tá ń kà yìí aspect of tó bá God. mọ̀ yàn ayé ẹ̀ bàjẹ́ o èpè tá ń kà yìí. If That's anyone that falls system. victim of this curse here, his life will be destroyed. Gbogbo ohun tó bá ní àdásán Whatever the person possesses, kí etí ẹ̀ ṣe bọ́ sí òótọ́ ìrere. nothing. Wọ́n ń gbẹ́kọ̀ ayé o ṣùgbọ́n wọn ò fẹ́ gbọ́n kankan nípa Jésù olùgbàlà. They are very fast Òun ló ń bá Ísírẹ́lì fìràdò ní olórí. in the world sciences. Gbogbo ìyà tó jẹ́ Ísírẹ́lì láyé The lórí gospel ẹsẹ̀ of yìí Jesus. This lórí is the ẹsẹ̀ problem yìí of Israel. lórí The ẹsẹ̀ yìí. problem of the whole world. Jẹ́ kí àyà wọn ṣe bọ́. Let their heart Kétí be níbo completely Dáfídì ní kí tábìlì wọn kó ṣókù and let their table be decking. kójú wọn fọ́ kán lajú ẹ̀ kán máa rí náà kéèyàn máa wórí ẹ̀ kó máa wórí ẹ̀ kó kiri bọ́ gbó And some they will keep on kán máa bá aṣọ ohun tó from máa their tó ayé ẹ̀ benefits. ṣe kán ní dáńsì. Always snobbing. The truth. Wàhálà tó wà nígboro nìyẹn ohun tó máa ta That's the problem ẹ wo we báwa have náà in ṣe ń town. sá kọ́lọ́hún tó ràn wá lọ́wọ́ ṣe mọ̀ pé ṣe là ń sá fún re wa. That's the why we must continually pray to God that God will help us to go closer to our blessings rather than fleeing away. Olórí èpè ni o. Make the heart of these people fat, and make their ears heavy, and shut their eyes, lest they see with their eyes. Shut their eyes, shut their ears. Kéétí wọn wúwo kó má fẹ́lẹ́ kọ̀rọ̀ mọ́ níbi wọlé kọ́kàn wọn kọ́ra kún ọkàn náà kọ́ra kún tó tọ́ra bá ti kún wọn ò ní mòye. To harden their heart, blinded their spiritual eyes, and deafen their ears. That's the change. Yípadà ní Ayé tí kèfèrí nílẹ̀ ń kà yín. That's the life of the Gentiles. Tá a bá rí díẹ̀ tá a fi gbúdọ̀ máa gbàdúrà fún aláìgbàgbọ́ òun lẹ̀ ń kà yín. This is why we must continually pray for unbelievers. Tí ẹ ò gbọ́dọ̀ rẹ̀ yín lórí adáadé wa tá a bá ń gbàdúrà fún tàbọ̀ mọ́ Pray wa for bí èèyàn ṣe rí lẹ̀ ń the kà yín o. unsaved. That's the picture of the unsaved soul. Agídí ò lè yí èèyàn padà. Stubbornness cannot Bí change man. pásọ̀ mi ó lè yàn ṣòro ó dá
Man is difficult to create. à ń sọ fún etí ẹ̀ ló lè ta ló máa jẹ́ kéjì tó lè yẹn rọ̀. Who will melt Ew. that hardened heart? À ń nà ẹni tí ò dùn kò dùn. He was Nínà afraid. gan ajẹ́ kẹ́lòmí wà very obstinate. Even the consistent beating might even harden him or her. Ajẹ́ kó wà more. obstinate pé kò jẹ́ gbá lọ. Eventually, he might come to conclude that it is only. Ìgbà tá a wà ní pain. grammar school àwọn kan wà tó tí bàtà wọn ti débẹ̀ torí orí ìlànà ti ń nà ẹgbà wọn á tó fẹ́ káwùchó ìgbà tán bá gbé wọn wọn fún ọ ní 12 l'assembly wọn ní kò ju 12 l'assembly wọn á nà wọn tiwẹ́tiwẹ́ báyìí wọn ò ní ké láwọn tó ti yẹ pé wọ́n ti di kẹ́rẹ́bọ̀n. There are some that even when they are beating 12 lashes of cane, they will react wọ́n á tún painfully somehow. wọ́n á tún jókòó ń bẹ́ẹ̀. They will show any pain. Mo rántí ìgbà tí mo wà ní BCI late Pa Adagunodo When I was in the college, ọmọ ẹ̀ kan mate Yes, mi Adagunodo, ní iléeṣẹ́ sí he was my mate. òun yàn pátá òun nìkan He nìyá ẹ̀ bí became fún. a very stubborn and vagabond. He was the only child of the mother. Bàbá gbé Mercedes Benz ẹ̀ wá sí Beauty College at The student man alẹ́ ìgbà yẹn alẹ́ ní 1,000 went to the college. bó ṣe lọ rí principal ni He went to the principal. Santana la máa ń pe bọ́ yìí His name is Santana. inú mi dùn mo bá ń lẹ̀ yìí lórí àsàdétà tí I met him mo in wà ń this lẹ̀ òun town. náà ti graduate ó pàpà graduate orí bàbá He jókòó graduated eventually. bàbá ní kán bá òun náà tiwẹ́tiwẹ́ báyìí But Baba ordered him to be given 12 lashes. kò fẹ́ balẹ̀wọ̀ tíṣà o bàbá ló fún ní 12 ní assembly hall The father gave him ṣé ẹ mọ̀ 12 on the 12 ẹgbàá tí assembly. wọ́n ná yẹn art class ló wà èmi ò pass iṣẹ́ sí òun pass The beating Ṣé pé yielded fruit because he Science passed lèmi wà. agency. ó wo jẹ́ Methodist high school bí ló ti wá sáf kódà Came to bí ó serve. sáf òun àti ìyàwó mi jọjọ ṣiṣẹ́ At Methodist, Methodist and high even worked together ọmọ with bàbá my ni wife. kódà mo kò síjọ́ tí mi ò respect bàbá yẹn I respect that kò man. síjọ́ tí mi ò respect bàbá yẹn ó bímọ tó pọ̀ He has so many children. and he make sure pé nǹkan tó lè gbà lọ́wọ́ mi ní kàwé He made sure that all his children are educated. ó fún ní kòbó mi ò lè jẹ́ yọkan torí irú àwa ọ̀lẹ torí irú àwa ọ̀lẹ náà ṣe máa ń nàyàn lásẹ̀mblì pé Ọlọ́run ní jẹ́ kí n rí nǹkan tó máa jẹ́ kán náà mi lásẹ̀mblì I always pray that I will never be a victim of Cain. ordinary lè kán náà kán náà mi dúró lásẹ̀mblì o àfi tí mo fẹ́ kán náà mi dúró ni pé kán ní kí n wá gba prize All I would like to participate on the assembly for but the prize àwọn winning. tọkàn wọn bá lé kò jẹ́ gbá. But some hearts are so hardened that they don't regard caning or any chastisement. Ọlọ́run nìkan ló lè yí ènìyàn padà Only ní mo God that tẹnu can mọ́. change man. So tonight I give you 2 minutes bow your heads. Àwọn kéèsì tó lé nílé yín Some cases See, I am that are hard struggle. in your family. Ọlọ́run Take dá sí God, ọ̀rọ̀ lágbájá. intervene in this person's life. Etí ẹ lè bàbá He is deafened. ọkàn rẹ̀ sí bọ̀ dá sí ọ̀rọ̀ lágbájá. Ó lè jọkọ́ ẹ o ó lè jọkọ́ ẹ o It might be your husband. ó lè máa yan bíbélì kó jẹ́ pé òdì bíbélì ló ń yan o It might be your husband. The ó misquoted lè the jọmọ Bible. ó lè jẹ It ìyàwó might be your child or your wife. tí wọ́n mọ̀ pé eléyà alágídí ọmọ You ni know this world is ó stubborn. lè tó wà ní ọkọ ó lè ti gbéyàwó You might have married. Olúwa dá sí ọ̀rọ̀ yìí Intervene in this case. eléyìí ò lè jù fún ọ láti dá sí Olúwa. Intervene in this case. sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa amen sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa amen. ẹ jẹ́ kí n parí ẹ̀kọ́ alẹ́ sí ẹsẹ̀ 17 Daniel chapter 4 verse 17 mo láwọn kókó bíi márùn-ún lábẹ́ Daniel chapter 4 verse 17. ẹ jẹ́ àkà àwọn èdè nípa ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn olùsọ lé ọ̀ràn yìí bẹ́ẹ̀ ni àti àṣẹ nípa ọ̀rọ̀ àwọn ẹni mímọ́ number nì 1 àwọn olùṣọ́
kí ni mo pè wọ́n? The watchers. àwọn olùṣọ́ àwọn olùṣọ́. The council of heavenly ones. mi ò ní ka gbogbo ẹsẹ̀ ẹ mọ̀ wọ́n. ìgbà tí wọ́n fẹ́ bí ọba Ahabu ṣubú When they have ní Ramoti Gileadi, destroyed àwọn wo ló ṣèpàdé? Gilead, Eo, the heavenly Okay. ones held ẹ meeting. jẹ́ kí n mú látọ̀dọ̀ Job. at Job, for instance. Wọ́n ní àwọn ọmọ Ọlọ́run péjọ àbí bẹ́ẹ̀ The kọ́ heavenly hosts kánsù àwọn ọmọ Ọlọ́run. gathered together. Àwọn ọmọ Ọlọ́run ṣèpàdé, àwọn ogun ọ̀run Sons ṣèpàdé. of God held meeting. Wọ́n wá léṣu wá Said ṣèpàdé. that the devil came, intruded. Ẹ̀wọ̀n pé ibi tí Job ti rí wàhálà nìyẹn. Má kó eré pé kí lọ́lọ́run ṣe gba ọ̀tá láàyè. Ọlọ́run gbà láàyè torí pé ó trọ́ọ̀sì Job. Ó dẹ̀ fẹ́ kójú ti èṣù. Ojú àti èṣù lórí ọ̀rọ̀ rẹ̀. He trusted Job and he wanted him to be finally Tó bá ní achieved. kìnìkan tí ogun ọ̀run àpáàdì dánwò kò If lè there's pa ọ́, anything kò lè pa ọ́ lára. fomented, any trouble being fomented by the host of hell, Kò lè pa ọ́ lára. God wants to dismantle that. Ṣùgbọ́n jọ́sọ́ máa bí ọba Ahabu ṣubú. But when Ahab was Àwọn ọ̀run náà ló ń ṣèpàdé. the heavenly host held, Kódà gbogbo àwọn akóbánigan tó wà nù pàdé yẹn. Kí ni mo pè wọ́n? Àwọn ẹ̀mí gbogbo ló péjọ sí yẹn. so many spirits gathered there also. Ọlọ́run wá ní mo níṣẹ́ kan ṣe o. And God said he threw out a Mo fẹ́ an wú ayé assignment. ẹnì. Mo fẹ́ wú ayé ẹnìkan mọ́lẹ̀. Say, I want to destroy someone. Dẹ̀wọ̀n pé gbogbo wọn bẹ̀rẹ̀ sí mú àbá wá. They kept on suggesting the best solution Ọ̀ǹtí tábà ẹnìkan jọ. until someone's Pé suggestion wọ́n á de irọ́ was approved. ní ẹnu. Say it will become lies in the mouth of his prophets. Bàbá kan Ọlọ́run abámiràn lọ́wọ́ tí mo fẹ́ kó máa wá sẹ́kọ̀ọ́. There is a man that I want Ọlọ́run God to ajẹ́ kó wá. help. Ó promise me but kòró jẹ́ kí n gbélé sí. Mo wá lọ pé kí n gbé wá ní Sunday tó kọjá òní kí n tì jẹ́ ká ní sùúrù. Ìjọ tó ní mi ní ká ní sùúrù yẹn ló tún fún mi ní tàn. Ó níbi tó ń jókòó sí lóun wá. Táwọn ṣọ́ọ̀ṣì yẹn tí wọ́n lọ ṣèpàdé wọ́n lọ jọ́sìn. Gbogbo ń wọ white lọ jọ́sìn. Ó níbi tí wọ́n ti ń jọ́sìn yẹn. Ó ní ẹlẹ́mìí ní onílẹ̀ ẹ̀bẹ̀ gan wọn ò rẹ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni ilẹ̀ pupa ni olẹ́lẹ́mi sọ pé kí gbogbo wọn máa róòlù lórí ilẹ̀ ó ní gbogbo wọn dẹ̀ róòlù bàtà ń bọ̀ aṣọ funfun tán wọ̀ ọ́ ti dà kó Ọlọ́run náà lọ sí. That they went to the church and Only be don't joke, prophesied that don't joke. people should keep on rolling on the ground and Rolling their floor until all their remains eléyìí color change. eléyìí tó sọ tó ń dùn tó fi lo èdè kan mo ní jẹ́ kí n wá gbé ọ bàbá màá wá ní ká wá gbé ọ ó ní ṣé bí èèyàn ṣe máa dọ̀run rèé. He said the way people things are going was this. That's how people will get to ó ní wọ́n ṣe heaven. program kan nù ṣọ́ọ̀ṣì Doing a program in the ó ní church wọ́n á ní kí olórí àwọn ẹlẹ́mìí wá gbà wọ́n níyànjú that the head of the prophesiers, prophets, come olórí and exalt them. olórí ẹlẹ́mìí má jókòó báyìí And so he sat down. wọ́n lóun ló kàn ó ló gún wà báyìí So he was bubbling, wọ́n ló charging kàn like battery. ó ní bí ajá ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ní kò dáhùn wọ́n ní àfìgbà táwọn ẹlẹ́mìí àwọn ọmọ rẹ̀ ẹlẹ́mìí Until gbogbo wọn wá other kúnlẹ̀ colleagues came wọ́n wá kúnlẹ̀ níwájú ẹ̀ and kneel down mọ̀mọ́ before him. ẹ̀dì ọ̀yà I say, Oya tán bẹ̀rẹ̀ sí mi jọ́sìn Oya, tán bẹ̀rẹ̀ sí mi bẹ́ẹ̀. release your channel, release your channel. ó ní pẹ̀lú ẹ̀ṣẹ̀ wàhálà pálá He mercifully released the channel. tó ẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ṣe ìgbaniníyànjú tó fẹ́ gba níyànjú bàbá wa lòun ronú pé ṣé àádọ́rùn bíi eléyìí mo ní ẹ̀ lè dọ́rùn bíi eléyìí o àmọ́ ṣé mo ṣe máa dọ́rùn nìyẹn lóòótọ́ Was that how you get to heaven? No. nínú church kì í ṣèpàdé ẹgbẹ́. In the church. tó ìpàdé àwọn ẹ̀mí The meeting bẹ̀tẹ́lẹ̀ of táǹkà yìí gbogbo ogun ọ̀run ló ṣèpàdé. the heavenly host met here. mo sì rí Olúwa jókòó lórí ìtẹ́ rẹ̀ àjẹkẹ́máka yẹn àti gbogbo nígbà táwọn ọ̀run. ogun ọ̀run wa máa fẹnu kò. When they conclude the meeting, bàbá the father
eléyìí tó wó. He said this one is qualified to collapse. Àkókò mọ bí ká ń ṣèpàdé òun dé kí gbogbo wọn tó pariwo lóhùn kan. We don't know the bóyá Ọlọ́run náà ló of sọ the pé meeting that made kí them la to fẹ́ have ṣe. a Bóyá ẹnìkan náà ló joint má bá wá. pronouncement. Torí a ò fi hàn Dáníẹ́lì. Tí gbogbo wọn ok nǹkan tẹ́ ẹ sọ yẹn ó yá ẹ ṣiṣẹ́ lé lórí tí gbogbo wọn kéélulẹ̀. And all of them lóhùn kan shouted kéélulẹ̀. in unity, hew it down. Olúwa ní gbó oyin mọ́lẹ̀ o. amen. God not cut you Àwọn down. ọ̀run oníjẹ́ káyé yín wò. May the heaven not allow you to collapse. Ẹ máa tẹnu ìgbéga dénú ìgbéga ni. We move from one promotion to another. Gbogbo ohun tá a kà níbẹ̀ yẹn. All that we've read, Ohun gbogbo ọ̀run ni àwọn ogun ọ̀run ló ṣèpàdé. the joint united voice of the heaven. Àwọn ló fi ọwọ́ sí. They signed it. Kódà Calvin lo èdè kan ó ní ohun tọ́lọ́run ṣe ó ló sáyìn àdúrà wọn ó ládùúrà tí àwọn ogun ọ̀run gbà. Nǹkan tí bí àmì ò kọ́ tán torí ìwé ògbà mi tí mo ti kóòtù ẹ̀ ó ní the solemn council of the heavenly ones over which God presides supreme. They subscribe to this decree and in answer to their prayers. Ọlọ́run fọwọ́ sí Ọlọ́run sign. God endorses their what their Olúwa request. Olúwa bá wú ẹni Say, ìmọ́lẹ̀. God, destroy this man. This man is becoming The satanic. same thing today. Bí ìjọba ṣe gbàdúrà Ọlọ́run máa sign rẹ̀. The same thing today. If the church can pray on Mo various gbàgbọ́ situations, God will bí intervene. òjíṣẹ́ Ọlọ́run kan ti sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé Nàìjíríà ló gbé Buhari síbẹ̀. I Ìjọ believe that it was the church that put Buhari there. ó dijọ́ tíjọba ni wọn ò fẹ́. Until the church declares that she no more interested in him. Bí ìjọba kò pọ̀ ní gbogbo Nàìjíríà lónìí If the church unite today in Nigeria pélé ó tó gẹ́. and say enough is enough, Àwọn ọ̀run á sign. the heavens will endorse it. Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Do you believe that? Ṣùgbọ́n àwọn ìjọ tí ń jẹun níbẹ̀. But the church is Nígbà receiving it contract. from him. Abẹ́mọ̀ kọ́ Ọlọ́run ò gbọ́ tiwa. God answers our prayers. Ọ̀dà mo mọ̀ kan. I know Ó one. pọ̀ òun nù ṣọ́ọ̀ṣì ó pọ̀ òun. There are so many in this Ó church. pọ̀ gan-an o. Ṣùgbọ́n mo máa rán wa létí ìkan. Let me remind you one. Ibi ò ní lẹ́kùn. This place Bọ́lá has ṣe kà wá sí no gan kò yé door. mi. A ò ní lẹ́kùn. No door, no window. Ó kárí. When they put the top rubber Ààrẹ lẹ̀. and the floor was not Òdìbò ṣe ń dán báyìí. Ẹ̀yin tẹ́ fẹ́ máa yílẹ̀ báyìí bí kẹ́ jọ́sìn. Ẹ ráyè yílẹ̀. Ṣùgbọ́n ìgbà yẹn tẹ́ bá yílẹ̀ aṣọ yín máa dúdú lọ ní. Everywhere is dusty there. Àpò kété ń bì rí. We killed a rabbit there. Ẹ o níṣọ́ òru. Àpèjọ ń bẹ̀ yẹn rí. Àpò kété ní ṣọ́ọ̀ṣì níṣọ́ òru. Ibẹ̀ dá wà. Ṣọ́lọ́run dẹ̀ rí wa. God Ó saw ní at vigil. ẹ kìlọ̀ fún Dàsúkì. Say we should warn Dasuki of Tí ò bá gba ìkìlọ̀. if he refuses to take instruction. Ibi tó ń gbé ìjọ mi ń lọ ní Saudi We tí are ò bá taking jáwọ́. contact to in Saudi if he refuses to deceive. Ẹni kó gba ìkìlọ̀ o tí ò bá jáwọ́ Warn arọ́rọ̀ him, o. otherwise he will enter into trouble. Àwa náà nínú òtútù. We also O lè wá bí let us ìgbà yẹn live kó má in wọṣọ òtútù. cold weather. Tó bá ń kọ́mọ Harsh yẹn bọ̀. weather. Ilé ìtẹ́ ọ̀pọ̀lọpọ̀ fẹ́ kọ́mọ wá ṣòro wà kọ́mọ wá wà wọṣọ òtútù fún wọn ni. Bó ṣẹ̀ṣẹ̀ bímọ jòjò ló ń Garment bọ̀. yourself very well. Àìpàṣọ òru jọ ń gbà ní àbí mo parọ́. Wọ́n ń fagídí mú wa. Before Bó o gbóyún wa wà á gbàdúrà. Oyún ò ní ká má ṣe ṣọ́ọ̀rù nígbà yẹn. Ṣùgbọ́n oyún ti ń dí wa lọ́wọ́ báyìí. but pregnancy is disturbing us today. A máa ń gbọ́ ọmọ jáde evangelism nígbà yẹn. Ọmọ ò jẹ́ ká lọ evangelism nísìnyí báyìí. Ṣé Ọlọ́run ló ṣe wá ní kàrí? Carry to evangelism there, but not now. Àní. Dàsúkì gba ìkìlọ̀. Yọ wá nínú ọ̀rọ̀ ìjọ. Warning him, disease from Ìjọ Ọlọ́run ń sọ̀rọ̀. Làṣà Church àgbà. of God, we prayed the little we could. Erémọdé la pè. It was like a tight play. Nígbà tí Abacha ní ká lọ fi 9/11 kẹrù ẹ̀ kúrò láàfin. Abacha ordered his luggage to be 9/11 ó tiẹ̀ pọ̀ ó pọ̀ By a ó pọ̀ lorry. tí mo lè máa sọ tó jẹ́ pé ìjọ akébí eléyìí tí bá sọ nínú àdúrà yẹn ibi ìlà wà tó ní June ó ní ká fi June 15 léhùn lọ́wọ́
June 15 yẹn ni àwọn gorillas Yorùbá gorillas ìbá strike ìgbà yẹn náà fẹ́ gbé Abíọ́lá wọnú ìjọba ó ní a fi June 15 inú ìṣòro la wà níbí inú òtútù. We are asked also to hand over June 15 to God's hand because some freedom fighters that was would have launched that was 1983 their attack. Are you listening to me? Kò tí ì sí kankan tá a ṣe síbí ìgbà yẹn. Nothing attractive here, there. A ṣe gbàdúrà. And the church prayed. Bí a ṣe lé àwọn gorilla wọ́n ti pẹ́ Nàìjíríà àti ya máàpù wọ́n ti ya ń sọ fún wa nígbà yẹn wọ́n ti ya máàpù mọ̀ Nàìjíríà ṣùgbọ́n máàpù tó ń yà báyìí ó dàbẹ̀ ni pé ìjọ ń sàn yẹn lọ́wọ́ ẹ là ṣe pé yẹn ṣe ya máàpù wọ́n ti ya máàpù ń gbà yẹn àfàyà ni. It was torn. Ṣé máàpù tó ń yà ìṣe kó fà ya àbí kó má ya mo ní ṣe kó fà ya tí a bá gbà yesterday on the 29th yesterday the whole South Street was locked down by a single announcement of Nnamdi Kanu. In the southeast, ẹnìkan ò jáde. Nobody came out. Everybody was indoor. Ọjọ́ ọ̀fọ̀ ni a gbọ́dọ̀ ṣèrántí àwọn tó kú nílẹ̀ Ìgbò. That day, gbogbo ìlú parọ́rọ́. The remembrance of those who died during the Biafran War. Kò sí ilé ìkàtà nìkan ò ti kú. Hardly can you see a family where a soul. Àwọn tó ní kó máa ṣàríyá ẹ lọ́pọ̀lọpọ̀ mọ nǹkan kan wọn ẹnìkan tí ẹ̀ ń kọ́ ó ní wọn ò ṣe é sí ní skul ó lóun tí ẹ̀ mọ ìtàn ogun. Somebody said that because history had been phased off from school, so he didn't know anything about war or the history of the war. Oòduà wọ́n máa lọ ìdí ìrókò. Oòduà went to ìdí ìrókò. Wọ́n ṣí ilẹ̀. And opened the border. Mo wo fídíò ẹ̀. I saw the video. Wọ́n ní Buhari ṣí bọ́dà náà ti kalẹ̀. Eléyìí tó wá sọ ìlú wọn no to Nigeria no we don't want Nigeria. That Buhari opened the northern border. No, the place was very porous anyway. So why should we lock the tension is so high that Middle Belt does not want anything north. Gbogbo wọn lè fẹ́ North Benue. Àwọn kan náà tó wà ní àwọn Benue gbogbo àwọn tó wà ní ìsàlẹ̀ níbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé òkè ọya ni wọ́n so mọ́ àwọn wọ́n ti jágò bẹ́ẹ̀. Nigeria has never been divided like this. Kò yẹ kí Nigeria fi bí eléyìí pé ọ̀dà bẹ́ẹ̀ gbá lágbára díẹ̀. Àwọn olóṣèlú wa náà dẹ̀ ń fẹnu sílẹ̀. Our politicians because of their look at the APC personal agenda. Torí wọ́n fẹ́ jẹ president. Ta ló sọ fún wa pé ó máa rí 2023. The person aspiring for 2023 is he God? Lórí ẹsẹ̀ wọn. Ìjọ ń gbàdúrà bẹ́ẹ̀ sí ọ̀rọ̀ Nàìjíríà Olúwa. Àṣẹ láti ọ̀dọ̀ àwọn olùṣọ́. Nàìjíríà ò ní fọ́ yẹ́lẹyẹ̀lẹ. Àṣẹ láti ọ̀dọ̀ àwọn olùṣọ́. Mo lẹ́bẹ̀ẹ́ méjì. Tó bá jẹ́ pé Ọlọ́run fẹ́ lo Buhari. If God want to use Buhari. Kó lo ọdún ẹ̀ yìí tán. Yí àyà rẹ̀ padà sí ti ènìyàn. Ìdọ̀gbẹ́lẹ̀ tí mo lò. Tó bá nílò. Jẹ́ kó dé èèyàn tá a lè darí wa. Change his heart to human heart. Àdúrà lórúkọ Jésù Olúwa wa. Change his heart to human heart. Mo gbàdúrà eléyìí tó ń wà wá lọ yìí tí wọ́n Ọlọ́run bá ti rí i pé òun ló ó fẹ́ gbé wa sóko pẹ̀ntúká kó relé ẹ̀jẹ̀ kí mo ní kó ṣe gbogbo àwọn tó ń bá kọ́ wọ́n rìn tú wọn ká àdúrà lórúkọ Jésù ló wà tú wọn ká tú wọn ká tú wọn ká pátápátá tú wọn ká pátápátá
gbogbo àwọn tó fẹ́ pé wa tú wọn ká. wà jókòó kẹ jẹ́ kí n fún yín lẹ́sẹ̀ kan ní májẹ̀mú tuntun ká mọ̀ pé ṣe mo dédé ń sọ pé ká máa pariwo. Timothy kìíní bàbá wa Paul ló sọ bẹ́ẹ̀. First Timothy. Orí ìkarùn-ún. Chapter 5. Ẹsẹ̀ ìkọkànlélógún. Ẹ mọ̀ pé àwọn àyànfẹ́ ní àṣẹ Ọlọ́run Jésù àti àwọn àyànfẹ́. Bíbélì sọ̀rọ̀. Mo pàṣẹ fún ọ níwájú Ọlọ́run. Yes. Àti Kristi Jésù. Bẹ́ẹ̀ni. Àti àwọn áńgẹ́lì àyànfẹ́. Kí ni wọ́n pè wọ́n? Àwọn áńgẹ́lì àyànfẹ́ kí ìwọ kí ó máa ṣàkíyèsí nǹkan wọ̀nyí. Ó yá sọ òyìnbó ẹ. I solemnly charge you in the presence of God and of Christ Jesus and of the chosen angels. Chosen what? Angels. Àwọn òṣìṣẹ́ tí a ti rà padà. Innumerable company of angels. Ìyẹn ló máa gbé wa lọ sí Hébérù orí 12. So kò mọ̀ pé aláṣẹ. Know that we have authority. Ọlọ́run kà wá sí. God counts us. Àwa ni kó má gbégbé wa fún kíni o. Kọ̀lọ̀kọ̀lọ̀. Counts on us, and so we should not relegate ourselves. Ìjọ tóbi o. The church is great. Tí a bá róúnjẹ jẹ kò yẹ omi pé a tóbi. If we don't have food or we are under starvation, it doesn't mean that we are not great. A dà fún wa o. Ó ní kí àwọn alààyè. That the living. Àwọn alààyè kí wọ́n lè mọ̀. That they might know. Ó fẹ́ kọ́ gbogbo orílẹ̀-èdè àgbáyé lẹ́kọ̀ọ́. God wants to teach the entire nation. Psalm 83 verse 17 and 18. Ẹ jẹ́ kí n lo bí méjì. Ó fẹ́ kọ́ gbogbo orílẹ̀-èdè lẹ́kọ̀ọ́. Tí a bá lè fi Ezekiel 25:17 mọ́. Lesson. Ó fẹ́ ẹ̀kọ́ ni. Yes. Kí wọn kí ó dààmú. Bẹ́ẹ̀ni. Kí a sì pọ́n wọn lójú láéláé. Gbogbo ẹni bá ní wọn lára Olúwa dààmú wọn. Nítòótọ́ kí a dójú tì wọ́n. Bẹ́ẹ̀ni. Kí wọn kí ó ṣègbé. Ibi tí mò ń lọ ní 18. Yes. Kí àwọn ènìyàn kí ó lè mọ̀ pé ìwọ orúkọ ẹnìkan oṣù tí jẹ́ Jehovah. Kí gbogbo èèyàn lè mọ̀ pé orúkọ ẹ ló ń jẹ́ Jehovah. Ìwọ ni ọ̀gá ògo lórí ayé gbogbo. Ọ̀gá ògo lórí kíni. Lórí ayé gbogbo. Kí alààyè lè mọ̀ pé Jehovah ọ̀gá ògo lórí kíni o. Lórí ayé gbogbo. Ète tó o ní fún Nàìjíríà dìde Olúwa kí gbogbo àgbáyé lè mọ̀. Àdúrà bẹ́ẹ̀ gbogbo àgbáyé lè mọ̀ pé wọn ló olùgbàlà Jehovah lórí ayé gbogbo pé o ní Nàìjíríà lọ́kàn fún ètò ìgbàlà ìkẹyìn ọjọ́. Amen. So mo kàn fẹ́ kẹ́ mọ̀ ọkàn Ọlọ́run nìyẹn torí àkókò mi ti lọ jẹ́ kí n máa mu díẹ̀díẹ̀ ọ̀gá ògo lórí ayé gbogbo pé ẹ jẹ́ kí n lọ sí pé òun ló ń gbé ní ga òun ló ń wọ́ bá jẹ́ òun ló ń mọ́ bá kú lórí ìtẹ́. Psalm 75 ṣàlàyé ẹ̀ òun ló ń mọ́ bá jẹ òun ló mọ́ bá kú lórí ìtẹ́ òun ló ń gbé ní ga òun ló ń rẹ ẹnìkan sílẹ̀ ọwọ́ ẹnìkan nìgbéga wà ó ní ìgbélékè ò ti la ọ̀run wá kò ti wọ́ ọ̀run wá Ọlọ́run ló ń gbé ní ga ọwọ́ ẹnìkan ni ẹ̀tọ́ wà òun ló ń ṣẹ̀tọ́ fún gbogbo àgbáyé pátápátá. God settles the entire world. Thank you very much. Ọwọ́ ẹnìkan ní gbogbo àgbáyé wà pátápátá. God of justice, he settles the whole world. Á dà fún wa. It shall be well with us. Ẹ tẹ wo Jeremiah 27:5-7 má jẹ́ kí n kánjú Jeremiah 5-7 Jeremiah. Èmi ti dá ayé. Bẹ́ẹ̀ni. Ènìyàn àti ẹranko tí ó wà lórí ilẹ̀ ayé. Bẹ́ẹ̀ni. Nípa agbára ńlá mi. Nípa agbára ńlá mi. Àti nípa ọwọ́ nínà mi. Bẹ́ẹ̀ni. Èmi ti fi fún ẹnikẹ́ni tí ó wù mí. Ẹni tó bá wù mí ni màá ṣe kíni. Anyone that pleases me I give, or that I pleases I give. Àfẹ́fẹ́ni tó wù mí. I give it to someone. Mi ò àkókò fẹ́ jẹ́ kí n lọ ka ìsọtẹ́lẹ̀ bí wọ́n ṣe fìjọba yẹn lé Nebukadnesari lọ́wọ́ Ọlọ́run ló fún. Because of time I wouldn't go to the background of how the kingdom was handed over Ọlọ́run to ló fún. Nebukadnezar. It was God that gave it to him. Wòlíì Àìsáyà sọ wòlíì Ìsíkáìlì sọ said it and even ló Ezekiel. fún. God gave him the kingdom. Ó lóun tún máa gbà á Say he will give it again. òun tún lè gbé onírẹ̀lẹ̀ lékè. He can Kódà exalt the ṣé bọ́n là ń humble. kà lẹ́kọ̀ọ́ ìjẹ́jọ́ oríṣi igi mẹ́rin la rí Like last week. igi tó ga Four. wọ́n á mú wálẹ̀
The tall one was cut igi down. tó kúrú wọ́n á gbé The sókè. short one was made igi low. tútù wọ́n á jẹ́ kó gbẹ. Igi gbígbẹ atanaruwe. The green one dry up and the dry Away, one come becomes down. closer. Come down. Ẹ ń parí ẹ̀kọ́ kí n bọ́ sí ìkíní Samuel orí kejì. 1 Samuel Ká chapter lọ jọ́sìn lọ́dọ̀ mọ̀mọ́ Anna. Ẹsẹ̀ ìkẹjọ Samuel kínní orí kejì. ó gbé tálákà sókè Ó gbé tálákà sókè. láti inú erùpẹ̀ wá Bẹ́ẹ̀ni, ó gbé alágbe sókè láti orí àtàn wá bẹ́ẹ̀ni, láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ aládé bẹ́ẹ̀ni. láti mú wọn jogún ìtẹ́ ògo Ọlọ́run nìyẹn ètò ìgbàlà rẹ̀ nìyẹn. nítorí pé ọ̀wọ́n ayé ti olúwa Gbogbo ni tó gbé ayé ró ọwọ́ Olúwa ló wà. ó sì gbé ayé ka orí wọn. Fi sáàmù sọpọ́ọ̀tì ẹ̀ sọ òyìnbó ẹ̀ kí n má kanjú. He raises the poor out Yes. of the dust Donkey. and lifts up the needy from the ash heap to make them sit with nobles and inherit Ètò the throne Ọlọ́run of fún glory. ìgbàlà ayé lẹ́ ń kà yẹn. Ọlọ́run ò ká gbéraga sí o. God's program for salvation of the whole world. Ẹni ìrẹ̀lẹ̀. God never Ẹni tó lè parúkúrúkú níwájú Ọlọ́run. Ẹni tó gbà pé òun ló ràn lọ́wọ́. Ẹni tó gbà tí ó lè dá kankan ṣe. Ọlọ́run á wo ní ipò rẹ̀ lẹ́rẹ̀ á fawọ́ ẹ̀ gòkè. God will lift such up. Tó o bá ti dọ́dọ̀ Olúwa. So if you come to the Mo Lord, ti bẹ̀rẹ̀ kọ́. Ká gbogbo ẹ̀ tún gbogbo calm down. please humble yourself. Òun ló ń pe ohun tí kò sí bíi pé wọ́n ṣe kéne. He called things that are not as if they were. Ẹ ń parí ẹ̀kọ́ ká máa lọ. Jẹ́ kí n fi sáàmù lé lórí. Yòókù ẹ̀ máa wo nínú ilé. Psalm 113 verse 7. Nítorí parí ẹ̀ sọ́dọ̀ bàbá Paul Apostoli. 113. ó gbé tálákà sókè Bẹ́ẹ̀ni, láti inú erùpẹ̀ wá bẹ́ẹ̀ni. ó sì gbé olùpọ́njú sókè láti orí àtàn wá. Ètò Ọlọ́run ni. Pójú ń pọ̀. Ọlọ́run á mú aṣọ ìpọ́njú If you kúrò are in lára rẹ̀. affliction, Amen. afflicted, God will Lórí àtàn. Lórí àtàn. from downhill. Olúwa gbé ọ sókè. amen. Lift you up. Ètò Ọlọ́run ni o. That's God's plan. Bàbá wa wá parí ẹ̀. Ẹ kíyèsí ìpè yín ará. Our Father, now Kọ́nìtì says, kẹ́ni. behold your Orí ìkẹ́ni 26 ló ti gbé. Ṣùgbọ́n ẹ jẹ́ ń gé kúrò ẹ̀ka 28 ká máa lọ lé. verse 28. Ẹ̀ka 28 ká máa lọ àti lé. àwọn ohun ayé tí kò níyìn Ohun ayé tí ò ní ìyìn. àti àwọn ohun tí à ń kẹ́gàn Bẹ́ẹ̀ ni. lé Ọlọ́run sì ti yàn àní àwọn ohun tí kò sí láti sọ àwọn ohun tí ó wà di asán. Sọ òyìnbó ẹ̀. Deliberately chose what in the world is low born. Deliberately shows. Ó mọ̀. Ọlọ́run mọ̀. It was a Sòun deliberate ló ní action. ẹ wo bí Ọlọ́run ṣe rí àtàrí gbàlà. Ọlọ́run mọ̀ ni. God, it was a deliberate action of God for saving us. Ohun tí ayé fi ń ṣe yẹ̀yẹ́. Tó ń Things ṣe ṣíọ̀ sí. that are mocked by the world. N ó wù kẹ́nikẹ́ni sọ. Wọ́n á lè sọ sí And ọ. reproached. Ètò Ọlọ́run ni pé Ọlọ́run á gbé ọ lékè. God intends to promote you. Má jẹ́ kéèyàn nítumọ̀ wọn ti sọ dáadáa ní ṣọ́ọ̀ṣì rí. Lóde. Ẹlòmíì wọ́n ní ekùkù ṣe èébú. Tán bá lò láṣọ méjì nígbà tó rí gbàlà nígbà tó débi ó láṣọ méjì ni. Ṣọ́ǹbù wa ni. Nígbà táwọn ní onísílípàsì ni a ṣé onísílípàsì ni a. Ìjọ táwọn pè mí lọ́nà ọ̀mbrẹ́là ṣé mi ò lọ ọ̀mbrẹ́là ni. Ṣé wọ́n bú mi? Ṣé èébú ni? My title you Ṣé mi ò lọ ọ̀mbrẹ́là? seriously. Ìgbà táwọn pè wá lóní sígílẹ̀tì ṣé àìwọ̀ sígílẹ̀tì ni. Well, they mock you, they say many things against you. Kò ní túmọ̀. Shouldn't bother you, man. God will change your status. amen. He are determined to change your status. Ọlọ́run ti pinnu láti yí ìpín yín Ẹ padà. wọ ẹ̀yẹn mo máa ń fi ń jọ́sìn ni ìpinnu ọkàn rẹ̀ ni n tó fẹ́ wá ṣe ni ẹ̀kí Ọlọ́run máa yàn wá Ọlọ́run máa mú wa wá ó máa mú wa bí a ṣe wó bí ayé wa ṣe wọlé tó ó máa ni ó máa dáa fún wa débi tó ti máa dáa fún wa Amen. ó ní kú rédèrèdè bóyá o ṣe wà yìí. amen. That's God's mind about us. Ètè ọkọ̀ Ọlọ́run. Ẹ má gbàgbé o igi tó ga ni Nebukadnesari o. Remember Nebuchadnezzar was a very Ó wálẹ̀. gigantic tree.
ó léwé wọ́n gbọ́n ewé ẹ̀dá. Has so many leaves, but it's ó léwé ó ní kankan ó lẹ́ka ó léso bó ṣe wà ló ṣe wà ó yọ You ẹ̀ka are alone. You are going to produce Òrùwé. branches. You are ó going to tanná Amen. ó rùwé. Amen. So, má banújẹ́ má banújẹ́ má banújẹ́ bí olè àwọn má banújẹ́ Don't be sorrowful. má banújẹ́ just give Jesus a chance má banújẹ́. Don't be sorrowful. wọn ò kúkú bú ọ wọn ò bú ọ kì í ṣe èébú kì í ṣe èébú nígbà tí kéèyàn ẹnìkan sọ ńgbà kan sọ pé bó ṣe wà yẹn ọrùn kan ní o ọrùn kan lè yí ẹ bí ṣe èébú ni Somebody said you are the only one of Ṣé your èébú ni? parents. That ṣùgbọ́n was not a curse. Practically. máa yọ ẹ̀ka But I will máa yọ ẹ̀ka Máa yọ ẹ̀ka. máa bímọ máa Máa léso bímọ, máa púpọ̀ léso púpọ̀. bí wọn nìkan nìyá ẹbí ò máa tà ó máa dáa fún ẹ Amen. wàá dín ńlá Amen. wàá dín ńlá Amen. mo ní wàá dín ńlá Amen. wàá dín ńlá. Amen. parí ẹ̀ka máa lọlé you are born great. I am born grace, àbí mi ní ẹni ńlá. Ayé mi di púpọ̀ kí n lọ síwájú kí n pọ̀ sí títí tí wọ́n fi dènìyàn ńlá gidigidi. jẹ́ kí a gbàdúrà. Shall we pray? Olúwa wa. Fẹ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mímọ́, kó máa bá wa lọ. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah.